sọpọ gba awẹ o wa post cash app cash app paper gbogbo ẹ zeli kilode sọfi ṣiẹ ni apple pay yankee info wa kilode sọfi ṣiẹ ni nínú awẹ kadija kadibi o sọrọ ẹdi kadibi o tún ṣe ukọ lọwọ rẹ nínú awẹ sọfi ṣiẹ ni kilode lọwọ rẹ ẹ má sàdọ cash app wa nínú awẹ o fi ṣiẹ ni o tún ṣe ukọ nínú awẹ bẹẹki ibukọla wẹrẹ olùgbórí ẹ o pé nínú awẹ lamulana o tún post yankee info kilode wọn fi ṣiẹ ni o sọ pé o gbà wẹ àṣejẹ ló tún fi ṣìnú o ti ṣẹlẹ idọ hapun pablo cash wale waya tunde cash kilo ṣẹlẹ o sọ pé o gbà wẹ o tún wẹṣẹ lóru àwẹ lamulana ànàbí àmú ẹ ànàbí àgbá ẹ. Better rest, better rest, better rest. You don't try, no gree.